أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم وبه نستعين. ربي زدني علما، ربي زدني علما، ربي زدني علما. الحمد لله رب العالمين، الرحمن الرحيم، مالك يوم الدين، ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. اللهم صل وسلم وبارك وارحم وترحم على سيدنا ومولانا محمد نور الدارين وروح الكونين ووارث الثقلين وعلى آله وأصحابه حق قدره ومقداره العظيم. السلام عليكم ورحمة الله وبركاته. أدبني أدولوا atora bolon matora isore kulo da shaitani ni ko ni gbe eni tolon lebi na sikke ati ano ni oruko olohun oba alada poke oba alada yarike adupa fun oluwa fun ore ti o se fun wa lokan ojo kan ti ko fi gba kan da ori na du lori wa kò sì béèrè kankan lọ́wọ́ wa tó ju pé ká sáà da ọpẹ́ orí tí ó ṣe fún wa yìí náà lọ. Tó bá jẹ́ pé ní iná lọ́lọ́run bá ṣe fún wa tí ò fi òǹkà sí ọpẹ́ fún wa níbi bí fúwa á fi wá ká gara nípa àtìlé sí òǹkà tó bá béèrè tó wá ní ká máa dúpẹ́ bí a bá ti lágbára àti báyìí ṣe gbà wá máa ọlọ́run àmọ̀dúpẹ́ lọ́wọ́ rẹ̀ àdúpẹ́ lọ́wọ́ rẹ̀ o. Adúpẹ́ lọ́wọ́ rẹ ọlọ́mọsálá ìgbọ́pẹ́ wa mọ́sálá ìgbẹ̀yìn wa láádá sàlátù wa ọlọ́mọba aná muhammad atọ́rọ̀ òkè atọ́rọ̀ òkè fún aṣáájú ẹ̀dá aná muhammad ẹni tọ́lá wọn sí wa tí kò fi ìṣe náà ṣe àbòsí tó jẹ bọ́lọ́hún ṣe rán sí wa ìkẹ́ ọlọ́run àánú ọlọ́run ìyọnú rẹ orí ajẹ́njẹ́ tán rẹ àlékún gbígbà lẹ́rú rẹ kọmọ ọbẹ fáńdé muhammad àti gbogbo àwọn sàhábà àwọn alábàálògbà àwọn olùtẹlélànà rẹ àwọn alámúṣẹ òfin rẹ ara ilé àtẹbí ọlọmọkọmọnìkẹ wọn àti gbogbo àlùmọ àdébí tó fojú àrẹ kìyàmà akíra wa ní kíkí ọlá kíkí ọlà kíkí tí ọjọ kíkí tí àwọn alálùjáná máa fi kí ara wọn lọjọ tí owó mi wúlò tọmọ ò ní wúlò tí ìtàbí ipò kan ò ní wúlò ilẹ̀ mani atàláha bíi kọ́líbi sẹ́lẹ̀n àbẹ́ tó bá díwájú ọlọ́run pẹ̀lú flexible art tó kún kẹ́kẹ́kẹ́ fún ìmánì àti ìbẹ̀rù rẹ̀ onìkan ní ọmọ rí èrèjẹ́ lọ́jọ́ náà ọlọ́run kọ́kà wá kún àwọn tí kíkí náà wúlò fún ọlá aṣáájú ẹ̀dá lọ́dọ̀ ọlọ́run. Náà bákan náà àwọn tí a jẹ gbèsè àdúrà fún tí a sì gbọdọ̀ san
àwọn tó lọ́wọ́ rán sí wa ní ayé wa tí wọ́n lo àkókò wọn àti ìgbà wọn ọ̀sán àti òru wọn àti ìyálẹ̀ta wọn lórí wa lórí ká lè dá ọlọ́run ká lè máa nẹ́bì pé òun lọ́yẹ ká tẹ̀lé òun ládùn bá rìn mọ́tòsí lórí ká lè fi ṣètánì yé wa pé ọ̀tá ọlọ́run ni ká sá fún un ó wá jẹ́ pé yìí náà ni a bá sínú ayé wa tí wọn bá sí nǹkan kan míì tó ń ta fi jẹ wọn gbèsè àdúrà àbáwá fún àgbà àbáwá ládé àgbà àwọn òbí wọn àwọn ọmọ kéwà àwọn ọmọ bíbí iná àwọn aládùúgbò tí wọn olùrànlọwọ wọn alátìlẹyìn wọn ọlọ́bánikẹ́ wọn kọ ọgẹ wọn kó sekú sinmi fún wa gbogbo àwọn jẹmọ bàbá pátá tí wọn bẹ wájú ọlọrun ọlọdàkùnmáfẹnìkanlẹ láìkẹ àbáwá ládé àgbà tí wọn bẹ láàrin wa lénìí ọlọrun kọ bá ní pẹlú wọn mọtàgbàdú mọ wọn lọwọ ọlọrun àgbáyé gbádùn àgbádùn gbáyé àlàáfíà tápalàgbà tí ó gbádùn ayé bá yàn dáre fún wa ọlọ aláìlá ìlọlọ àtàwọn àti àwọn tí wọn jọ di àyè náà mú tí wọn ò jó ṣòfò tí wọn ò jọ mẹhẹ ọlọrun kọ má fẹ nǹkan kan wá lẹ ọlọ aláìlá ìlọlọ ọlọ muhammadu rasulillah ọlọ sallallahu alayhi wa sallam àwọn tí wọn bí ẹnì kọọkan wá jẹ ń bẹ wájú ọlọrun ọlọ́run dákúmá ní kẹwàá kọ ọgẹ wọn láti gbàgbọ́ ọmọ tó pèsè àgbà títàná òfìkarí gbogbo àwọn tí ọgbẹ́wájú lọ́nà àwọn tó bí wa àtàwọn tó bí àwọn náà àti gbogbo àwọn àgbàlagbà tá àwọn tó ràgbéwà fún mi àti ṣáájú ọlọ́run bá ní kẹwàá kọ ọgẹ wọn àwọn tó kù láyé náà àwọn tó bí wa láti gbàgbọ́ ọmọ tó pèsè àgbà tèmi òfìkarí gbogbo àwọn tí wọ́n bí ẹnì kọ̀ọ̀kan ọlọrun àáfáà mi fadilati sheikh alhaji abdulrasaq salahuddin agboola baálẹ hafizahumullah warhamhu ọlọrun bá ní pẹlú wa àárín wa àtàárín ọlọrun ọlọrun dákùnrin mẹjẹ kọdàrú lọni dáàbòbò àárín wa àtàwọn tí wọn fi ẹnu bí tí wọn fara bí àwọn tí wọn jobi pọmọ wa ọlọrun dákùnrin mẹjẹ kọkọ bàjẹ ńbẹ àwọn tó bí wọn bẹ wájú ọlọrun ọlọrun bá ní kẹwọn kọ ọgẹ wọn mo fún wọn lé gbà pọ kan bisimilá kulọlọ lílẹ fún náà lẹẹkan sí akí gbogbo ẹyin jẹmọ àwa tí ẹ ti ń jọ ìwà ní orí ètò ní alẹ ọlọkọọba wa pẹlú yín eléyìí ni halkọ ẹlẹẹkẹfà nínú ètò wa tó jẹ part six in episode one tí à ń ṣe lọ nípa ọrọ tíra tàwùdí ìfọlẹ àfikàn tí àjọ fi nẹjú láàrin ara wa so eléyìí ni apá ẹlẹ́ẹ̀kẹfà tó jẹ pé kìtábù tọ́hárọ̀ òun náà ni a sì wà à ń ṣàlàyé tí a ń yàn nàná ní lọ́wọ́ ọlọ́nkọ́ dàpọ̀ kó kó sàlékún ìgbà fún rẹ̀ àtàlékún ìtìlẹ́yìn rẹ̀ fún wa ní èní gẹ́gẹ́ bí n ta sọ àwọn ẹrú ọlọ́run kan fi ìbéèrè kan ránṣẹ́ sí wa kí a sáré yàn nàná rẹ̀ kó tó di pé a bọ̀ sínú ètò ìbéèrè náà ó tóbi mẹta ṣùgbọn a rí pé kò lásọ rẹ méjì náà ni ọjà sí méjì náà lọjà sí so àkọkọ ẹnìkan béèrè lọwọ pé ìwé jànábà nínú omi sinmi pool tí a yànnàná báwo ni àwọn ṣe lè ṣe àti pé ọ̀nà wo ni ó tọ́ fi tó fi tọ́ tí àwọn fi lè wẹ jànábà nínú omi sinmi pool eléyìí ṣe ń tí ó le rárá àti yẹn nínú àdìsí wa nínú àdìsí tí a kà ń jò ní tí anábì sọ fún wa pé ẹnìkan kan yán mọ́tò sínú omi odò tí ó bá dẹ́gún tàbí tí kò sàn omi odò tí ó bá dẹ́kún odò àlùmá àdáì ẹ̀ẹ́dẹ́gbẹ̀rún kọ́sílù àhàdókan fìlímà ìdáì wọ̀wọ́ ọ̀jọ́ǹbù tí àwọn àfáàsì tó ń ṣe ọ̀pọ̀lọpọ̀ àlàyé mẹ́rin pa pé àdìsí imam buhari kan sọ pé láyẹ̀bù lánàá àdókan fìlímà ìdáì alẹ́dẹ̀ ìlàyẹ̀jẹ̀rẹ̀ fọ́nmàyà kọ́tẹ́sílù fíhì rìwáyà àtọ̀dọ̀ àfáà muslim ní fọ́nmàyà kọ́tẹ́sílù nínú tí àbí dáúd rọ̀bíọ́lọ́ àníhùn àjùmáhìn táwọn ti gbà pé wọ́lẹ̀ ayẹ kọ́tẹ́sílù fíhì ìlànà àwọn afa àpadà ṣe ọrọ yìí lọ pé tọba rí bẹẹ téèyàn bá ti àlìjẹ ọbẹ iná alẹ kóstìlù wàlẹ ẹwà ìbáwòlù k
kéèyàn tọ̀ sínú omi kó tún máa fi wẹ̀ ní kọ̀dá. Àwọn tó bá yẹ kó omi tó bá pọ̀ ni, tó yẹ kó omi tó pọ̀ dáadáa ni, so èèyàn lè wẹ ànábà níbẹ̀. So ní ṣókí, ó tọ́, ó tọ́, swimming pool ni à ń pè ní hammam at-sibah ní èdè Lárúbáwá, al-hammam at-sibah, sibaha, pé ilé ìwẹ̀ tí a ti ń lúwẹ̀, ibi tó mi pọ̀, ilé ìwẹ̀ tó yẹ pé ibi tí a ti lè lúwẹ̀ ni, ìyẹn ni pé swimming pool, swimming pool, so ni ń jẹ́ hammam at-sibah ní èdè Lárúbáwá. Náà ó tọ́ kí a wẹ jànábà níbẹ̀, ìdáyàlámìyẹ kan alẹ́ ìbàdàn ni máa ní ọ̀run, ìyẹn mi náà mi ń wòsàn lè ní máa ìlà ìbáṣàrẹ̀. Tí ọ̀bá ti pa fi kírìmù kan rárá, bí kírìmù eléko tí ò ní jómi ọwọ́ ara wa, kò sí ti o burú mẹ́. Wálẹ̀ òun náà wà lọ kó lo hálà kan ní ihò àtìsàn. Kódà pé nígbà tó ti bọ́ nú omi dá tó ti korí bọ́ nú omi o, lọ́sẹ̀ wàá dà níyàn àlùwàlá gáàtì sán fìlímà yìí. Wọ́n ní káàyàn bó ṣolo ó ẹ̀rìtì máa sí yàn torí pé a padà ṣàlàyé eléyìí náà ìbéèrè ẹlẹ́ẹ̀kejì. Ẹ̀rìtì máa sí yàn ni pé ọkàn fòmí kárí ara rẹ̀. Káàmà wáyé mú kí ni ó àyà tààrọ̀ bó ṣolo àtàtìbí àìdàn. Ó sì lè ṣe ní gúúsùlù tàìtìbí. Ní ṣókí bí èèyàn bá bọ́ sínú omi swimming pool tó sì dà ní apò òǹfẹ́ wẹ̀ dànábà lẹ́yìn ìgbà tó bá ti fọ private party ẹ̀tàn tó ti támbà tó ti bóyá sperm dà sí ní ìtàn àbójú lára àbí bákan àbórí nǹkan ara rẹ̀ náà ni àbí tóbìnrin náà tó yẹ pé níbi ààyè ìgbọ́bùkátà obìnrin rẹ̀ so tí nǹkan ẹ̀gbin yíla tó ti tábà tó ti tọ̀ tó ti tábà so ó lè bọ́ sínú omi swimming pool lánìyàn tó fẹ́ wẹ ìjànàbá ọ̀nà méjì wá ni so á sọ̀rọ̀ ìlànà náà béèrè ti ń bọ̀. Ìdáhùn àkọ́kọ́ nù àfáà tí wọ́n béèrè ìbéèrè yìí wọ́n ti ń gbọ́ abáhùn torí wọ́n máa ń tẹ̀lé prógrámù wa. Ìbéèrè ẹlẹ́ẹ̀kejì tí ẹnì kejì béèrè ni pé báwo la ṣe wẹ ìjànàbá gangan pẹ̀lú omi tí a wí ní ńlá yìí. Ẹ rí i pé a ti wá dáhùn kan nísìnyí ṣùgbọ́n ká tún yán àmì ká tún yàn nàna ìyẹn kò sí ìyàtọ̀ láàrin ìwẹ ìjànàbá àti ìwẹ lásán tá à ń wẹ̀ àníyàn náà lọ yàtọ̀. Àníyàn ìyẹn ni pé èrò ìgbèrò tá a fẹ́ sí náà lọ yàtọ̀ ìgbèrò tá a fẹ́ sí lọ yàtọ̀ so kò sí yàtọ̀ láàrin ìwẹ̀ tí à ń wẹ̀ nígbà tí wọ́n pé kí a máa ṣe apá ọ̀tún ṣáájú apá òsì nínú àwọn ètò ìwẹ̀ náà ni. Náà tí ọ̀bá wá síbẹ̀ a jẹ́ pé ọ̀nà méjì ńlá lè gba lálùbàgbà ìwẹ̀ ìjànàbà nínú omi tí ó bá pọ̀ ìyẹn pé wáyá ní odò èyí tí ń sàn ni tàbí èyí tí ọjọ́ swimming pool tá ń sọ yìí. So làákín làbó dà mí ń tẹ̀tẹ̀ hírin nígbàdà ni àwọn ẹni ìdàkẹ́ ẹ̀nà kọ́jú tẹ̀nà jásìbẹ̀ lè máa níye àwùjọ ẹ̀rọ ìhè. Àmọ́ ká tó lè bọ́ sínú omi pé á wẹ̀ kódà bá fẹ́ pómi kékeré náà fẹ́ lò kéèyàn tó wẹ jánábà iye kọ́kọ́ fọ private part ara rẹ̀ àti ibi tan rẹ̀ méjèèjì fún pé ẹ̀gbin tí ó lè yí. Lẹ́yìn tó bá ṣe eléyìí tá yóò ṣe àlùbàlà ní ẹyọ kọ̀ọ̀kan àwọn afáà wá pa ń bọ̀ pé ó lè ṣe àlùbàlà yìí kó tó bẹ̀rẹ̀ ẹ̀wẹ̀ ó sì lè ṣe àlùbàlà yìí nígbà tí ó bá parí ìwẹ̀. Lẹ́yìn ìgbà yìí ó wà lè ṣe ìwẹ̀ rẹ̀ ní ẹ̀rìtì máa sí yẹn àwòtẹ̀tìbí ó ṣe ní ẹ̀rìtì máa sí tàbí àtẹ̀tìbí ó ṣe ní kómi ọkà yàrá lẹ́ẹ̀kan náà tàbí ó ṣe ní kó tó ní ètò lẹ́tọ̀ ọ̀nà méjì tí ó pín sínú náà ní ẹ̀rìtì máa sí àwòtẹ̀tìbí. Ṣùgbọ́n tábà ẹ̀wá díkásílà yẹn lọ́kọ̀ọ̀kan tẹ́ bá ní ìyẹn wẹ àlùgọ́sùlùmí tẹ̀tìbí ó wẹ̀ ní ètò lẹ́tọ̀ ẹ̀tẹ̀tìbí ní pé ń ta tò lera wọn ìyẹn ni pé fàyẹ̀kúnnu bìgásìlẹ̀ rọ́ sí i àwòfàyẹ̀kúnnu bìgásìlẹ̀ rọ́ sí i ìlmáyé ìdóni sọ̀bọ̀nù. Lẹ́yìn tí ó tọ̀ ń bá ti fọ private part rẹ̀ bá ṣe sọ tán tó ti fọ tán tó ti mọ dáadáa tán yóò wà á bẹ̀rẹ̀ sí yóò wẹ orí rẹ̀ yóò wẹ orí ara rẹ̀ láì ní lu ọsẹ yóò fi omi fọ orí rẹ̀ orí láti bẹ̀rẹ̀ wẹ ìjànàbà kódà kó sì wẹ ìwẹ̀ lásán náà orí náà láti bẹ̀rẹ̀ rẹ̀.
So yóò fọ olùlẹ̀ dáadáa bí dóni sọ bóòlù láìní ní ọ̀sẹ̀. Bákan náà fún ma yẹ́kùsẹ̀ lè jẹ́ níbẹ̀lẹ̀ Ayman lẹ́yìn ìgbà náà wàá fọ gbogbo ẹgbẹ́ ọ̀tún rẹ̀ délẹ̀ fún ma yẹ́kùsẹ̀ lè jẹ́ ní àìsà yóò sì máa fọ gbogbo ẹgbẹ́ òsì rẹ̀ délẹ̀ mọ̀ pé ìyẹn alẹ́ àyẹ̀ kó ní alákàsílò bí ní ìyá ti tàtọ̀ orí wọlé ẹ̀kọ́tẹ̀ sáàlọ̀ kóró bá tẹ́ mú ìlọ́wọ́ pẹ̀lú kéèyàn ó ti dà níyàn kó tó di pé wọ́n bẹ̀rẹ̀ sí nǹkan pé òun fẹ́ wẹ ìwẹ̀ tí òun fi ṣe ìmọ́tótó ni ìpínlẹ̀ máa gbọ́ àárín ó ti dà níyàn pé ìwẹ̀ tó ń fẹ́ wẹ̀ yìí o ìwẹ̀ tó ń fẹ́ fi ṣe ìmọ́tótó ni pé tẹ́ka níyàn ṣáájú ìwẹ́ rẹ̀ náà lẹ́yìn tó bá sí lẹ́yìn ọ̀tá so irú ẹni bẹ́ẹ̀ nígbà lópin ìgbà tó já sí pé ìwẹ̀ tá à ń sọ yìí àlẹ́kọ̀tẹ̀ sáàlù kórùbàjá ìlọ́wọ́ nǹkan tí mo ní súnmọ́ lọ ni pé tí jẹ́ ká mọ́ wájú ọlọ́run ní mímọ́ àti ara wàhálì ìyàkà ìpínyà tó gbóso àtàtìbì eléyìí ni ìwẹ̀ ẹgbẹ́ aṣẹ́wẹ̀ ẹ̀wẹ̀ pé a fẹ́ tò ní ètò létò so níjọ́ nígbà tí kò tí ì sí gbogbo nǹkan tá à ń sọ yìí ẹ̀ríkú mi àgbékà bí wọ́n bá fi wẹ̀wẹ̀ dáná bà nígbà tó bá fọ orí rẹ̀ tán yọ́kọ̀ọ́kọ́ fọ apá ọ̀tán báyìí yọ́kọ̀ọ́kọ́ fẹ apá ọ̀tán báyìí yọ́ fọ ẹ̀gbẹ́ ọ̀tán báyìí yọ́ fọ bí yọ́ ṣẹ̀tọ́ fọ apá ọ̀tán ilé apá òsì báyìí náà yọ́ fọ ẹ̀gbẹ́ òsì báyìí náà yọ́ fọ mẹ́yìn yọ́ wàá fọ itan yọ́ fọ itan ilé yọ́ fọ ẹsẹ̀ ilé yọ́ fọ ẹsẹ̀ ilé ìsìláàmù ń rọrùn púpọ̀ bí omi tá a fẹ́ lò ṣe mọ àti bí ìgbà náà ṣe mọ ni ó fi rí bẹ́ẹ̀ nísìnyí ìgbìtáyédè bí èèyàn bá fẹ́ wẹ̀wẹ̀ dáná bá ti tó bá ti bọ́ sílé wẹ̀ tó lè fọ private party ẹ̀ tó sì láníyàn pé òun fẹ́ wẹ̀wẹ̀ mọ́tótó ni orí náà kọ̀ọ̀kan fọ̀ tó bá ti fọ orí tán ó lè bu omi kíkan báyìí kọ́ wá dà sí orí tó pé yọ̀ọ̀kan gbogbo ara rẹ̀ yọ̀ọ̀kan fi ọwọ́ fọ gbogbo ẹ̀gbẹ́ ọ̀tún rẹ̀ délẹ̀ báyìí yóò sì fọwọ́ fọ gbogbo ẹ̀gbẹ́ òsì rẹ̀ délẹ̀ báyìí sọ tó sì jẹ́ kó omi ọ̀ká orí kó ká tàmí mùlùmá bèlì jásàtì kó jẹ́ kí omi ọ̀ká ara àwọn dáadáa so àmọ́ nífẹ̀ẹ́ sí kó jẹ́ pé ẹ̀mẹta ni yóò ṣe bẹ́ẹ̀ torí pé iná lọ àwọn ètò ìwà yóò fẹ́ ọlọ́run ọba tí ó dé ọba àṣọ ni ó sì fẹ́ràn ká máa ṣèkà kọ́ máa lé ẹyọkan ló ti wẹ ẹja náà bà náà mọ́ ó sì ṣàlùwàlá ẹlẹ́yọkọ̀ọ̀kan ìyẹn lè ṣàlùwàlá ṣáájú kó tó bẹ̀rẹ̀ ìwẹ̀ kó tó máa bu ẹ̀ ó sì lè ṣàlùwàlá nígbà tó bá parí ìwẹ̀ tán. Bákan náà ṣùgbọ́n alùpùpù ní èrè tì máa ń sí bí ẹ bá fẹ́ wẹ̀wẹ̀ pé mo wẹ̀ lẹ́ẹ̀kan náà mo kà omi kárí ara mi lẹ́ẹ̀kan náà alakatsu ẹni tí ọwẹ ìwẹ ẹrùtìmásá sọ yóò rí sínú omi lẹẹkan náà ni yóò rí sínú pé ìwẹ ẹni bí ọbọ sínú omi fìlímáì ló fà àtẹnuwá ìdàtà ẹẹkan náà yóò bọ sínú omi pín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 
Oni, anabi ko fwa, ante agotesula ni mara atu, bifotli arrajuli, ki obinu fi omi alugu okunrin we, omi alugu okunrin to nto okunrin lo, bifotli omi to sepu ni omi ti okunrin fi we, we di anaba ko fi we, ola anabi ko pe koda, awi rajuli, bifotli al marati, tabi ki okunrin o fomi ti okunrin fi we, we di anaba. وليغترقوا جميعا تبي كامل جدو ويلي كنا تأحرجوا أبو داود والنساء وإسناده صحيح أبو داود أتي نصاهي نوبا أهلوا تي أسي فسين لدادا دادا حديث صحيح تو لسن لدادا تي أسي رجمع فلقلني فالو فبطان وفاسو لليه نقوني أفكي جماما حديث إليك لديث إليك جي ti aba te kawo na ni sa re pe elomi wa fe mo pe abi ta na kudu fe be ninu hadith medeji ni pe medeji fe fori gbara won rara o fori gbara won alaye won ototo ni be se ni ise won na ototo ni an ibn abbas lafodo afa wa omo abbas radiyallahu ta'ala anhu olon banike omo banike baba anhuma medeji afa wa ibn abbas ni anna nabiyya وني انا محمد صلى الله عليه وسلم كان يغتسل النبي اما هو بفضل ميمونه بلومتي ميمونه بالو بالو سير في حديثه قال ان بي او في تاكوراو ايتي اني رجل صاحب النبي صلى الله عليه وسلم باتوني نهى النبي ان تغتسل المراه بفضل رجل او الرجل بفضل المراه bí bóyá kọkùnrin fomi tí obìnrin lúwẹ àti kóbìnrin obìnrin fi omi tí ọkùnrin lúwẹ kù ànábì kọ ṣùgbọ́n àdìyí sílẹ̀ sọ fún wa pé àná muhammad fúnra ara rẹ káàní ìyàwó tẹsílò bífọ́bìlì maimuna omi tí ìyàwó maimuna ló kù ànábì máa fi wẹ àkọlẹ́jẹ muslim afọ́nà muslim náà gba àdìyí síwájú ní àlàáfíà wọlé asahabi sunan ni ẹ̀rí àwọn alfáà wa gbọdọ̀ pé jẹ́ àwọn sọ fún wa pé wọ́n ní ìgbọ́tẹ́sẹ̀lẹ̀ bá àjọ àzíwájú nàbì sọ́lọ́mà sọ́lọ́ apá kan iná ọ̀yàwó nàbì owó ẹjọ́ kan fi dáfínàkì iná abọ́kan tó fẹ̀ lójú fàjá ìyàgbọ́tẹ́sẹ̀lẹ̀ mìíràn àníbi iná wá dé ọfẹ́ fòmí tó kú ẹ̀ fàkọ́ àláti ìyàwó nàbì wá sọ fún nàbì pé ìní kó ní tojú ònú báyìí alebu wa fọlẹ sí pé fa iná lè máa a lè ayé jùlọ omi kọ́ lọ dára jánábà ẹ̀ríkà ọ̀ṣọ́ áhàhù àbẹ̀bẹ̀ wọ́pọ̀sẹ̀mà àdìsí náà àdìsí tọ́lá láàfíà ni tí bínú tírímìtì àti àfáàwà bínú ọ̀ṣọ́ṣẹ́mà táwọn náà ti tún jágbe yẹ̀wò dáadáa ìyẹn ni pé jágbe yẹ̀wò dáadáa ìyẹn ni pé àdìsí ni jama lọkùnrin àti lóbìnrin láti pé àdìsí méjèèjì aróyè wa ọ̀pọ̀ rárá lálẹ́ ìyànmọ́dọ́rọ̀ àdìsí tàbí sì yáàkú ọ̀rọ̀ tí ń bẹ nínú méjèèjì á rí pé bẹ́ẹ̀ àdúkọ̀ fẹ́ jọra wọn bẹ́ẹ̀ kọ́ ó lè wá ní sígà kan ọ̀tọ̀ọ̀tọ̀ àbọ́nà tó wà lọ́tọ̀ọ̀tọ̀ ṣùgbọ́n tá a bá padà sílẹ̀ yìí nìsá rí pé àdìsí méjèèjì náà ni ó wúlò fún wa náà ẹjọ́ kọ́kọ́ sí àlàyé nípa àdìsí tàkọ́kọ́ ni àdìsí tàkọ́kọ́ tí a wí yìí ni pé ẹ rí pé a ní arákùnrin kan tó bá ní mahama sọ̀rẹ́ lọ́gba ọ̀rọ̀ yìí wá pé ànábì kọ kí ọkùnrin máa fi omi tí obìnrin bá lòkù kọ máa fi wẹ tàbí kí obìnrin fi omi tí ọkùnrin náà lòkù kó fi wẹ mọ pé agbọ́ àrùn yìí dáadáa tí òun gbà wá nínú ẹ̀bà wá ọ̀rọ̀ nu tọ́lọ́gbà wà á lè wà á lè wà sàádù wà sálà ànábì lọ sọ bẹ́ẹ̀ tó jà sí pé ọ̀rọ̀ tó ní ẹsẹ̀ ńlẹ̀ ni tọ́ amadis náà ń sọ yìí àwọn kan tó jẹ́ gbólóǹkọ kan nínú hadisi ti afẹ́ fàyọ̀ kí wọ́n bá ní náà àti sọ́njú òní náà pé anáhàyò káwọn ohun ìyàtọ̀ dáma tọ́lábìlì káfí aláwájú àlèṣẹ̀lá tábàtí ní náà yẹn ni pé a ti ń retí kẹ́ni tá à ń sọ bẹ́ẹ̀ fún àbáwọn àti àgbọn kámọ̀ pé wọ́n fẹ́ ká síwọ́ kù bí nǹkan tí à ń ṣe yẹn bèsè lọtí màṣúṣọtì mina fẹ́ẹ̀lì àlùmọ́tọ́rì tó wá ní wájú àlùmọ́tọ́rì bilam anahiya ti lamu nahiya saaju rẹ ilasubila nipe naha yẹn ni pe anabi kọ pe ẹ gbọdọ ṣe nkan báyìí
pídà máa bọ̀ wá ìtumọ̀ ẹ̀rẹ̀ náà. Bákan náà àlùmọ́rọ̀ àtù ẹ máa ní obìnrin àlùmọ́rọ̀ àtù. Ó náà ni àlù ọ̀húnsá tó dé àbò nígbà ní Ádámà nínú àwọn ọmọ ànábì Ádámà báádẹ́lìbòlógé ẹ tó ti dàgbà ti bàlágà wọ́n máa lo àlùmọ́rọ̀ àtù fún. Bákan náà ẹ máa níbi fọ́tìlì pé àṣẹ́kù bọ̀ pé ń tọ́ sẹ́kù ẹni pé áyé ìyẹn ni pé àlùmọ́rọ̀ àtù bí i àlùmá àlẹ́dẹ fọ́tìlì àwọ̀yẹ́bù kọ báàdà ẹ̀kọ́ tẹ̀sán rẹ̀yàn omi tó sẹ́kù nígbà tí ọkùnrin wẹ̀ tán tàbí ẹ̀kọ́ tẹ̀sán lóye àmìsa àlùmọ́rọ̀ àtù tí obìnrin bá wẹ̀ tán tó sẹ́kù ni wọ́n ń pè ní àlùfọ́tì omi tí ó sẹ́kù tàbí omi tó ru látara rẹ̀ tó ru sí ibì kan òní wọ́n ń pè bẹ́ẹ̀. Tẹ́ bá ní àròjù ọkùnrin tí ń jẹ́ ọkùnrin bu wánà láti mọ̀ ní àná ọ̀dọ́mọkùnrin tó yẹ pé ìdájọ́ àmọ̀ tó bá ti bàlágà wọ̀ ṣábà tó sì ti di pé òun náà ó ti di àlìkálí tó ti yọrùn wọn ní súnmi àròjù rẹ̀ wọ́n máa pè ní ọkùnrin wọ̀lẹ̀jámọ̀ rẹ̀jáàlì jámọ̀ rẹ̀ sì máa jẹ́ àrẹ̀jáàlì. Bákan náà wọ́lì ẹ̀gọ́tẹ́rì kọ́ tẹ́ bá ní wọ́lì ẹ̀gọ́tẹ́rì kọ́ pé aláàmù yìí pe láàmù ṣẹ́gàtì láàmù ní wàlẹ̀ ìtìrọ́f àhàzọ̀lì máa ń gbẹ̀dẹ̀mí àlìyàdẹ́yìn ni ìyẹn ni pé kéèyàn ti ọwọ́ rẹ̀ méjèèjì bọ inú omi tàbí kó ti gbogbo ara rẹ̀ bọ inú omi. Kí la wá rí fàyọ nínú hadísì ta kọ́kọ́ nù ìyẹn ni pé n ta rí fàyọ nínú hadísì ni pé a fẹ́ kí ọkùnrin kọ́ máa fi omi tí obìnrin bá fi wẹ̀ jàǹdà bà pọ̀ ṣùgbọ́n àwọn afáàní ọkùnrin obìnrin lè lo ti ọkùnrin nínú àwọn ọ̀rọ̀ kan tí abádébẹ̀ta ṣàlàyé mọ̀ pé jàǹdà gbádùn. Bákan náà nǹkan kejì ta rí fàyọ ni pé kí ọkùnrin náà kó lo obìnrin tí omi tí obìnrin náà lò kù ọjọ́ nǹkan kejì. Ẹlẹ́ẹ̀kẹta tí a rí fàyọ ni pé àlùmọ̀ṣọ́rọ́ ó wọ àǹjẹ ọ̀kọ̀tẹ́ ṣẹlẹ̀ tàmọ́ táwọn méjèèjì bá wẹ̀ lẹ́ẹ̀kan náà ẹ̀wọ̀n kan sẹ́tírì tó yẹ pé gbà kan náà làwọn méjèèjì wẹ̀ tí wọ́n jọ ń bu omi torí pé ìyàwó Maimuna Adeka mọ̀ pé kódà ìyàwó Aisha sọ pé ọwọ́ òun àtànẹ́bí a máa kara wọn nígbà tá a máa fẹ́ bomi ọwọ́ àwọn kara àfáàní tí ọtọ ni pé kí wọn wọlé ẹkan náà ìyẹn ni pé wàkọ́ lè jẹ àfihàn ìṣe àlùbọ̀hárì nínú kan tí ó wà nínú ẹgbàá wa tí àlùfáà wa àgbà alájẹsí ni tí wọn gbà wá kọ́lọ́kọ́ bá ń ṣe àlékún ìkẹfún wa. Bákan náà àní ibnu umar sọ nínú ọ̀rọ̀ tiẹ̀ báyìí pé nínú hadith kan pé anna rijal wa nisa pé àtọkùnrin àtobìnrin láwọn zamani kan kánì yatawadhauna fi zamani rasulillah sallallahu alayhi wa sallam jami'a àwọn àdó máa sàlọ̀ lápapọ̀ ní inú abọ́ kan náà pẹ̀lú àwọn obìnrin ṣùgbọ́n kì í ṣe pé ayé obìnrin ni pé ọkọ àtìyàwó ẹgbọ́n dáadáa o. Tọ́ bá ní àwọn ọkùnrin àtobìnrin máa ń sàlọ̀ lápapọ̀ láyé àná mahamaka kílẹ̀kílẹ̀ àwọn ayé àtọ́tọ̀ ní ìsinsìn ẹ má sì wá gbọ́ o. Ìyẹn ni pé ẹni tọ́tọ́ kó wọn àtobìnrin ọjọ́ sàlọ̀ àlápọ̀ náà lẹ́ ń tọ́tọ́ láti rí àwọn oríkì àlù ara rẹ̀ torí à ń sọ kankan tọ́pìkì yẹn sì ń bọ̀ ẹ́ pé apẹ́ndì láwọn pàtàkì prógámù ọ̀rọ̀ àná mahamad pé àwọn nǹkan kan bẹ tí a fẹ́ sọ nípa tí ń jẹ́ ìhòòhò obìnrin àti bí àwọn obìnrin wá sí ń ṣe láyé nísìnyí ẹni tọ́tọ́ tó lè rí àyè tó mi ń sàlọ̀ lágbé bí apá obìnrin báyìí gan fọ̀tọ́ kẹ́lòmí ọmọ rí àmọ́ ẹni tọ́tọ́ tó lè rí lọ́kọ rẹ̀ yẹn ni wọ́n á túmọ̀ sí pé ẹni tó lè sàlọ̀ àlá àbí sí ibnu umar sọ ni pé anna rijal wa nisa kanu yatawadhauna fi zamani rasulillahi sallallahu alayhi wa sallam tọ pé àwọn a máa sàlọ̀ lápapọ̀ ní ojú kan náà àlùjáde náà jẹ́ nígbà tó já sí pé ọkọ àtìyàwó ni wọ́n ń tọ́ka sí ni bí kìí ṣe ẹni tí kìí ṣe ọkùnrin àjìnàbí ẹni pé ọkùnrin tí ì ṣe ẹlẹ́tọ̀ fún obìnrin òǹkọ́ ni wọ́n wípé ọkọ̀ àwọn adémọ́síláṣí wọ́n pé ìyàwó ni mọ́mọ́ sàlọ̀ láwọn oníwàjọ́ ọmọ ẹlẹ́jọ́ ọkọ àtìyàwó òní nǹkan tí à ń sọ. Bákan náà nǹkan ẹlẹ́ẹ̀kẹrin tí a rí mú nínú hadith ni pé hadha itlaqu muqayyad bi annahu laysa al-murad bi al-rijalu al-rijalu al-ajali min an-nisa hayri ọ̀rọ̀ tá a sọ nínú pé nígbà tí ṣe ń tọ́ka fún bí ni pé nígbà tí a ní anna rijala wa nisa kanu yatawadhauna fi zamani rasulillahi sallallahu alayhi wa sallam ọkùnrin àtobìnrin a máa sọ̀rọ̀ lápé ká mọ̀ wá rò pé ṣìyàkọ̀ ọ̀rọ̀ ni pé ayé àhágà ọkùnrin di ọkùnrin o àdìsí yìí ń ṣe ń fi yé wa pé kìí ṣe ọkùnrin àdìá ní ibùmí náà nìṣá ọkùnrin àjòjì àjòjì lọ́dọ̀ obìnrin wa iná malimorad azawjad awọn mani yẹ hìlọ́láhùn
ayin yara mi ni amawaja alodo eni to to ko ri aye awon orike aluwada ni anzo ni lasbi oko re tabi aburo re tabi omo re e awon ti won to se awon kan yi nkele ka awon ta ri munu hadisi na ni pe ma ja afi hadith albab fa huwa yubayyin hukm alghusl wa hadith ibn umar alladhi fi al-bukhari yubayyin hukm alwudu eri hadith mi dejo kan fi e to wa ninu buhata nso yi o kan so ni pa alwala e ta wa se nso yi nso ni pa oro iwe alladhi jaa sarihan bima rawahu al-hakim ibn umar al-kifari eti afa wa umar ibn al-kifari ti won gba wa ninu oro yi oni an to ka ba nigba ti won so pe okunrin kan to ba nabi se ta lo okunrin na ti won ni okunrin kan rajulun wa an rajulin صاحب النبي صلى الله عليه وسلم او افافي وان بي بي اني تي وان سو بي اوبا النبي سي اونا ني حكم نا ما باكا فا ني حكم ني انه اغواتي او وا نينو اورو نعم تي ابا تي با سيوي حكم بن عمر او كان سي ني عبد الله بن مغفل او بن مغفل اوني اوني تو ان كان نينو اوا ميديجي ني اوغا اورو تان سو يوا نعم awon kan ta ri mu ninu hadisi akoko nu an pada bo wa se alijamu baina alhadithayn ta fi bi ti hadis mi deji ti won ti kara wa ati bi a se le lo ta fi ta sala yi fun wa in ta ri mu ninu hadisi ti akoko ohun lo e wa ri hadisi elekeji ti o jade hadisi elekeji ninu ti la ti a n ja n lo lowo yi lo ti la tawdih alahkam ti agbedani yi to hadith genga koko hadith hasan hadith sahih ni to pe afawa muslim gba wa asmori awon igba wa lati odo afawa imam buhari na ti awon igba wa police na dimo da ma ashab sunan ti ona to ton lele pe anna an-nabiy sallallahu alaihi wasallam wa maymuna kana yaqtasilani fi ilah wahid pe anna muhammad ati ya maymuna mama we ninu igba kan soso mama we ninu igba kan soso eyi le ti se fe le pe to ba ja si pe opo ati awu ba fe we le kan na ti won se pa ati we papo won le we ninu igba omi kan soso pe an soso yi je ma dada won le we ninu igba omi kan soso to ba ja si pe kan soso ni an mi le se ta ti won fe we pe da ma gbo so won le we ninu igba omi kan soso le kan na so abadi sa ko ni pe anabi ni akio ko lo aloko ni so nbe la to ama re pe to ba jaspa miliji ba fe we le kan na won le to ko we ninu omi kan na no to pe ototo ni ni adisi ta kokon si se ba pe jama ti bo mi ori ari na to kini awon kan ti awon gbolo kankan ta fe yan ninu hadisi la ni pe nigba ti won ni ba'du azwajin nabi hadisi ni anna muhammad won ni ba'du azwajin nabi won ni won we doka to awon ni ba'du azwajin nabi ti hadisi to kan si ni na ni yawo maimuna bintu al-haris al-hilaliya awon ni hadisi to kan si ni pe bakan na nigba ti won ni jasna tin owe won ni ba'du won ittasala ba'du azwajin nabi sallallahu alaihi wasallam fi dafnatin kini je dafna daba tamale iyawo dafna tin dafna bidumma tayni kafuni ka dafna ha bi fatah al-jim kafun jim yani fatah to ma dafna wa sukun al-fa tasi fun fa ni sukun to daf hiya al-qas'atu al-kabir na ni abo to feju al-qas'a abo nkan to ri petere tabi nkan kan to fe loju ti o mi le du si ninu nkan tó fẹ lójú tí omi lè dúró sí nínà kò ní wọn pè ní jafunatu jamaroha jufan jama fẹ pé jamu rẹ nítọ jufan ni jamu rẹ ọ máa jẹ wàlú kọsàátù ináhùn níta wọn pè ní kọsàátù ináhùn abọkani tó dá sí pé kẹbírun ó sì tóbi yóò dá òfin ìtọ tí wọn máa ń gbé oúnjẹ sí gẹgẹ bí abọ alánà tẹmá ní abọ alánà àwọn ọmọ lókè ti àwọn táwọn ọmọ lókè ti gbọ ìtumọ̀ sọ yín àwọn bí wọn ṣe ń pè ní èdè èkó
ṣùgbọ́n wọ́n bí abọ́ aláàánú yẹn pé tí wọ́n fẹ́ tí wọ́n máa ń bẹ́ẹ̀ tí wọ́n bá fẹ́ yàwó tí wọ́n fẹ́ gbóúnjẹ lọlé àná wọ́n yìí kan fi abọ́ kékeré kan gbóúnjẹ lọlé àná abọ́ tí wọ́n fi gbóúnjẹ lọlé àná máa ń fẹ̀ lójú dáadáa tí wọ́n fẹ̀ tó tó pẹ́ gbóúnjẹ tí wọ́n kọ síbẹ̀ oúnjẹ tí gbígé dé mẹ́wàá tí wọ́n lè jẹ tí wọ́n sì lónìí àwọn abọ́ yìí náà ń pè ní abọ́ aláàánú àlùkọ́sọ̀ àtù yìí la lè pè ní abọ́ aláàánú bákan náà wọ́n yẹ tẹ́kùn tó ga alíba làhásà wọn a sì tún máa tara pákó ṣe é ẹlòmíràn gbà bóun ní òun ti sábọ́ lára pákó gbogbo alárí bí wọ́n ṣe ń ṣe nìṣẹ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn kọ́ọ̀pù ń bẹ tó yẹ pé pákó ni wọ́n fi ṣe ọ̀pọ̀lọpọ̀ àwọn abọ́ oúnjẹ ń bẹ tó yẹ pé pákó ni wọ́n fi ṣe wọ́n lè ṣe ntí omi ó dunnú rẹ̀ náà ní àtara pákó ní àyífa ọ̀rọ̀ níbẹ̀ ní ti ń jẹ dá fúnná jù ó náà àlùkọ́sà àtún alìkẹ́bí ẹ̀rọ abọ́ kan tí wọ́n fẹ̀ lójú dáadáa tí wọ́n máa fi oúnjẹ sí oúnjẹ jàmbá gbogbo àwa tá a bá lọ ilé kéwúrí tá a bá gbé ọ̀dọ̀ àwọn àǹfàá a rí pé tàbí tá a bá máa lọ sí àwọn mọ́sálásí mi ní ọjọ́ jimá nídàájí àwọn ọmọ kéékèèké nígbà kan nǹkan máa mú kéèyàn lo àṣọ̀bá ní àwọn ọjọ́ jimá bí kan gbé àwọn àmàlà kan wà àti gbẹ̀kì ní àárọ̀ nídàájí ńjọ jimá olóyin pàápàá jimá olóyin wọ́n tó pé mọ́sáwá àwọn abọ́ tí wọ́n máa fi gbé oúnjẹ wá ń jọ náà lọ́hùn tó fẹ́ palàbàpà tó fẹ́ tó jẹun dáadáa hùn òun ni à ń pè ní kọ́sáàtù tí a pè ní dáfúnà yẹn kí ọlọ́run kí ó ṣàlàyé fún àánú rẹ̀ fún wa. Bákan náà a ti ṣàlàyé júnúbà ní òní pé n tí ń jẹ́ júnúbà ni pé nǹkan àdọ̀tí kan tó wà lára èèyàn tí ó mú èèyàn tí ò fi lè pàfọ́ọ̀mù àwọn kankan tí ẹ yẹ kó ṣe tó lè mú kó jìnà sí ibi tó ti yẹ kó kírun tàbí kó ṣe ìbáradà. Ìyẹ̀kọ́ tẹ̀sílà aláàmú bí ní tààlí lò ní kì í ṣe láàmú àmúrò ìyẹ̀kọ́ tẹ̀sílà láàmú bí láàmú tààlí lò ní ẹni pé láàmú ké ni ké ìyẹ̀kọ́ tẹ̀sílà kó lè bá àwẹ̀ kì í ṣe pé láàmú ti àmúrò ní ibi báyìí lè tààlí lò ní kí ọlọ́run kọ́ sàlẹ̀ fún àwọn bákan náà láàyè jìnnà nígbàtà rẹ̀ bìíní wà ìnàlè máa a láàyè jìnnà omi ò kí ń dára jánábà wọn àsokù wọn agbèfọ́bẹ̀ ṣe kínní kan àgbàlagbà tí mo fẹ́ bá sápá mi lórí mi tọ́ anábì ní omi kì í ṣe ẹ̀mí yẹn gómi omi ò kí ń ṣe jánábà omi ò kí ń dára jánábà àwọn èèyàn là á máa dára jánábà tí a máa wẹ̀ tọ́ kí la wá rí mú náà àdé ṣẹlẹ̀ ká tó a ṣe dámú pẹ́ náà àdìfẹ́yìnì láàrin méjèèjì kí ni kátà rí mú nínú àdé ṣe nǹkan àkọ́kọ́ ni pé arimu nínú àdìsí pé gawazu ẹkùtẹsán rọjò bífọ́tí lè tòhóró lùmárà á wàlọ́wọ́ káyọ̀ tí lùmárà jónábẹ́ni wàbẹ̀lẹ̀ àkìsì fàyẹ̀dúsù lùmárà á àǹtẹ̀kùtẹ́sì bífọ́tí lè tòhóró rọjò lè mìíràn bá bí àwùlà yẹn ni pé ọkùnrin lè fi omi tí obìnrin bá lòkù ẹ̀ obìnrin náà lè fi omi tí ọkùnrin lòkù ẹ̀ nígbà tó wọ́n jọ ń wẹ̀ nígbà kan náà alfa wa abdulbarre àwọn sọnù tíra alistikar wípé ali asilu filima i atoharo ìpìlẹ omi gángan ni pé nǹkan tó máa nílé anamla akọdẹkọlaka tohora ọlọrun dá omi ní nǹkan tí ọmọ fahuwa kadalika ata yajima olùmùsùlùmí wọn alinahu nejison ó dìgbà tí àwọn afa bá tó wà rí pé omi nǹkan ntọkọ ní nǹkan ó ti di ẹgbin tí àwọn ti ṣe báwọn afa wa sọ fún wa pé ẹgbin ni pẹlú ẹrí tó fẹsẹ nílẹ àlè ti sọ pé omi domi ìdọtí nǹkan kejì tá a mú nínú àdìsí ẹlẹẹkejì yìí ó dàbí pé ìnà ẹkùtẹsáàlà ẹrí káwẹ ẹkùtẹsáàlà jọnà káwẹ jànábà awèlòwòdò tàbí kásàlùwà awèlòwòdò rí alimọtàwàdé ìmìnà ìnáyì tàbí kásàlùwàlá nínú omi tí ẹni tó sàlùwà tẹlifí sàlùwàlá ni tàbí tó fi wẹni láàyò àṣẹrọfẹ tọhóore yàtì àlùmá kò ní nǹkan kan ṣe ń pa pé omi máa bẹbẹ ọ̀pá wípé fàyẹ́ bọ́ kọ́ alàtọ̀hóore yàtì omi ọ̀mà bẹ lórí mímá rẹ̀ ìyẹn ní pé tí ń wẹ̀ tó wẹ̀ tó wá omi rẹ̀ tó sẹ́kù àlèmí sàlùwàlá tàbá àlèmí ṣe kankan kò rí bẹ́ẹ̀ rárá ìpínlẹ̀ máa gbọ́ mi so omi ọ̀mà bẹ ní omi tó máa ní ìkẹ́lẹ́kẹta àbí ìkẹ́lẹ́kẹta rímú nínú àdìsí nù ìkẹ́lẹ́kẹta ni pé tí a rímú nínú àdìsí ó náà ni pé tó bá já sí pé àwọn méjèèjì tí wọ́n wẹ̀ àfàwà alwazir àti àfàwà nawawi àtàwọn ẹlòmíì ní tó yàtọ̀ sí wọn wọ́n panupọ̀ pé inú ìjìmọ̀wọ̀ àwọn àfàà ni pé aláàjáwáàzì wòdo ìrọ́jòlè ìfọ́tílẹ̀ tọ̀hóore yàtìlẹ̀ márùn-ún ọkùnrin lè fomi tí obìnrin lò wẹ̀ tó fi wẹ̀ kù ó lè fi sàlùwàlá ẹ̀wọ̀ wà ní hálà ti ibí yìí kódà kọjá sí pé yàtìlẹ̀ bàbá rẹ̀ tàbí
nkan bí mi bẹ̀rẹ̀ àtúnṣe ó fi wẹ̀wẹ̀ mọ́tótó mi tó wá sẹ́kù a lè fi ṣàlù àlá ilẹ̀ ìṣẹ̀dá àríwá yàtẹ̀yìn ní ahmed a fi àwọn ìgbà wa méjì kan àtọ̀dọ̀ àfáwà àgbàmì àfáwà ahmed bin hanbali ti àti wàríwá yàtọ̀n wàyí àríwá yàtọ̀n alimashuhura ẹ̀ndẹ̀ asahabina òun náà sì ni ìgbà wa tí ó gbajúmọ̀ dáadáa lọ́dọ̀ àwọn jama wa náà fa iná hun yàrá ona annalmar ata iza khalat bil ma'il qalil itahara kamilatan min an hadath fa innahu la yutahhiru la yutahhiru rajul bi tọrọ ti yan bila wayo awon imam muhammad atawon jama wa awon afa fi yan pe hadith ta fe so ina lo to wa pataki lo ta won na pe awon ri pe to ba je omi to bere fi we yi omi to kere ni e gbo omi to kere ni obirin yi lo to fi we to omi to ba seku ni omi to kere okunrin o le fi salu ala erinka ọkùnrin ò lè ṣe kínní kò lè fi ṣe àlùwàlá wà ríwá ayẹtò tó kọrọ ẹgbẹ wa mìíràn tó tún wá ní pé kọlẹ àníhà fìlì ìṣọf ọ wà ní tíra àlìṣọf wà á nílùú imam ahmed wọn ni yẹrù fáwọn hadith rọjòl fi àṣọṣe àlùwàjẹ ẹyìn wà kùtàrà a ibnu akil wà ibnu khutab wà lmajid kọlẹ fi ṣẹlẹ xẹlẹ kẹbíir wà á kìyàsó wà hùwà mazà abul àìmà sàlàfà. أما وضوء المرأة بفضل الرجل فجائز بلا نزاع. إن بيتي أو روان يسني بي أتر كاروبي أنا بني أكو كوبيني في أوميتو كوني ويكو وي أبي كوبيني في أوميتي أو كوني في أوبي أكو كوني في أوميتو بني في ويكو كو في سالوالا تكو في وي أما فا أفي يوان بي توبا جاسيكي أو كوني لوبا لومي كو وسي يمين جنبه وسي نزاع ودا ما فا وجين لولي بي وبني لولا بي ودي لو أتر سالوالا تبلاس لكي وي síyẹnbẹ ṣùgbọn tó bá jẹ kómi ló bá fomi wẹkù tó bá jẹ kómi yìí wá kéré omi yìí ọpọ ẹgbẹ dáadáa omi yìí ìkọ pọ kìí sómi tó pọ omi díẹ ńtọ mẹlẹjì tó bá sẹkùn ńkọ ọkùnrin ò lè fi ṣàlùwàlá ṣùgbọn tó bá jẹ pé ọkùnrin ló bá ṣe bẹẹ òun lè fi ṣe àlùwàlá pé agbọn àrẹ jẹmọ ọlọkùnrin àti lóbìnrin. àwọn àmọ wò pé bó lọrọ ṣe rí ṣé ọjọra wọn báyìí bẹẹ ni ọjọra wọn ọ̀kọ̀ọ̀kan sì ní ààyè títíẹ̀ tí ó ti ń ṣiṣẹ́ ọ̀kọ̀ọ̀kan ló ní ààyè tí ẹ̀ tó ti ń ṣe iṣẹ́ rẹ̀ gàmà ẹ dákun ẹ tẹ̀lé mi ká lọ kájọ sáré wo àwọn àlàyé kan tí a fẹ́ ṣàlàyé fún wa ní ibi ẹ dákun ẹ ọ̀dà pé a tún ní nǹkan bí 16 minutes ká fi sáré ṣe àlàyé tí tá a fẹ́ yànnà náà yìí náà ẹ rí i pé a sọ pé rọ́jò ló ń sọ́hìbà nàbí ìṣàtàwí o ona ni hakam tabi umar a hakam bin umar tabi abdullah bin makfal kan awon mejeji eni hadisi so pe won gba o ti an so yi wa wa qad afada al hadith an nahy an iktisal al rajul bil ma' alladhi yafdul an ghasl al mar'a wa an nahy an iktisal al mar'a bil ma' alladhi yafdul an ghasl al rajul illa an hadha al nahy mu'arid bi hadith ibn abbas àmọ ọrọ yìí kọ ọfẹ dàbí nkùn àti àdìsí ọmọ àbáàsì gbà wá ọfẹ ní ìforúkọra wọn ẹ wá dájọ lọ wọ àdìsí tí ọmọ àbáàsì gbà wá sọ pé àná muhammad sallallahu alayhi wa sallam òun àti ìyá ọmọ ìmúnà wọn máa ń wẹ nínú ìgbà kanáà bákanáà ànábì ń dọkan wọn ní ìyá ọmọ ìmúnà wọn wẹkù ọwọ ànábì wá fẹ lo mi ìyá ọmọ ìmúnà wọn sọ pé mo mà ní jánábàlà kí n tó wẹ ìwẹ tí mo wẹ sínú mi ṣùgbọ́n kí ànábì sọ fún wa ni pé annalima yàyẹ lọp omi nkọ kòkí ń dára yànnábà lópin jàmá gbọ àní omi nkọ kòkí ń dára yànnábà kábà wo àdìsí dáadáa. wọ́n hadith fi hi anahayu anil wudu before the limar a lakin nahu mahmudu alatanzi bi dalil hadith asadik wa mina etí àdìsí àkọ́kọ́ yìí etí ọmọ ṣiṣẹ́ fún ni pé a ọyọ máa dó lórí pé ilé dènà sí nǹkan àdọtí nǹkan tí ó jẹ dọtí tó bá kankan jẹ ilé dènà sí òun máa sẹlẹ lórí nígbà tó yẹ pé omi tó bẹrẹ bá lò bá kéré so yọ máa gbó àdìyà sí nǹkan àdìyà sí pẹlú ẹrí láàfin máa mọ pé tábìsì wọn máa dó fún ni pé àdìsí tó ti wá pé annabi sallallahu alayhi wa sallam kana yatasilu huwa wa ba'd azwajihi min ina'in wahid yẹkẹtàrẹ kánì jẹmíà àmì tẹjọ jọ wọn jọ tọọbọ ní omi papọ náà ni ìyàwó tọọbọ anábìnrin tọọbọ ẹ àdìsí ti fi hàn wá pé a jẹ pé
kìí ṣe pé bá yá pé ọkùnrin kò lè lo omi tí obìnrin bá lòkùn tómi ń bá pọ̀ mo bá jẹ́ kómi tó kéré ni kò ní lò. Bákan náà hadith yìí sọ pé annabi sallallahu alaihi wasallam tawaddaa before the tahur maimuna omi tí ìyá maimuna lòkùn anabi fi wẹ̀. So hadith yìí rí ń tọ́ka àti fi ń gbé ká mọ̀ wípé ọkùnrin àtobìnrin wọ́n lè wẹ̀ papọ̀ nínú ilé ìwẹ̀ tó bá jọpọ̀ àti ìyàwó. Pápọ̀ ọkùnrin àtobìnrin lè wẹ̀ papọ̀ ọwọ́ ajé tẹ́nẹ̀tì ń bì kan ìyàwó tẹ́nẹ̀tì ìyàwó láńlọ́ọ̀dù wá ń wẹ̀ léwẹ̀. Wọ́n náà bá gbé galaga nígbà tí táwọn àpá àti ọkùnrin àtobìnrin lè wẹ̀ ó hùn bá ń kọ́ o. Obìnrin tó bá tọ́ sí obìnrin ẹlẹ́tọ̀ọ́ èèyàn ìyàwó èèyàn. Dẹ́n bá ṣe ní ọkùnrin àtobìnrin tún lè wẹ̀ yín náà kì í wá ṣe pé kẹ́gbọ́n àtàbúrò náà ti bàlágà. Ó dàbí wọn ò tí ì bàlágà wípé tó bá tọmọ tí àwọn ká mọ àdìsá náà muhammad sallallahu alaihi wasallam ó ní ká pa ọmọ ọláṣẹ wọn máa kírò tó bá dọmọ ọdún méje tó bá dọmọ ọdún mẹwàá ká máa bá wọn wí ká sì ya ibùsùn fún wọn. Nígbà ọmọkùnrin àtọmọbìnrin tó bá ti kọjá ọdún mẹwàá á gbọdọ̀ dín wọ́sùn papọ̀ mọ́. Ṣùgbọ́n bàtà tí wàá ní ṣẹ̀rí àsọ pé ọkùnrin àtobìnrin wọ́n lè wẹ̀ papọ̀ nílé ìwẹ̀ má wàá torí rẹ̀ kọ́ wá kábùrò rẹ̀ ọmọ ìwẹ̀ nílé ìwẹ̀ kí wọn tábùrò rẹ ọkùnrin tó ti dá nǹkan mà tí nǹkan ọmọkùnrin rẹ ti ń pèsè tó wá wọlé ìwẹ̀ tí kọ̀dá ọ̀sẹ̀rí ọ̀sẹ̀rí ọ̀faramọ́yàn bí àwọn ìlú kan ká máa dápọ̀ lọ́ni àwọn ìlú kan mẹ́tẹ́ pé wọn àmọ́ láìda ẹ̀gbọ́n àtàbúrò àmọ́ ìwẹ̀ nílẹ̀ mọ́dá kòtìkòtì lẹ́ ń ṣeun kòtìkòtì nà torí náà ṣeré àdíkà mọ̀ pé ọkùnrin àtobìnrin wọn lè wẹ̀ papọ̀ nílé ìwẹ̀ pẹ̀lú àdísì tó jẹ́ pé anna muhammad sallallahu alaihi wasallam anna nabiyya kana yaghtasilu ma'a àzíwájì pàápàá yáwá maimuna pé ànábì àmà òwe pẹ̀lú wọn ní ilé ìwẹ̀ papọ̀ tí ó sì sí nǹkan kankan ní àárín wọn. Tọ́ ṣùgbọ́n hadith tá a wá sọ yìí ta ni annahyu tuhmal ala tanzih ṣùgbọ́n wà lẹ́bi ṣọ́ráfà ani tahrim itọ́ gbé ká mọ̀ pé kìí ṣe ìwọ̀ kí ọkùnrin ó lo kóbìnrin ó lo omi tí ọkùnrin lòkù tàbí kóbìnrin ó lo omi tó kun ọkùnrin lòkù tómi rìn bá ti somi kékeré hadith tó jẹ́ ká mọ̀ pé kìí ṣe ìwọ̀ ni tàbí kí ọkùnrin àtobìnrin ó wẹ̀ papọ̀ ńlé ìwẹ̀ hadith tó jẹ́ ká mọ̀ pé kìí ṣe ìwọ̀ ni pé hadith ànábì tó sọ fún wa pé ànábì a máa ṣàlùwàlá pẹ̀lú bífọ́dúlí tọ̀húrì maimuna omi tí ìyá wa maimuna fi ṣe mọ́tótó kù. Àtàdí ìṣòro jẹ́ ká mọ̀ pé káàmì ìyàwó tẹ̀sí ló ní nàbí yusuf allahu alayhi wa sallam huwa wa ba'ad azwaji yaghtarifani fi jami'a àmì ìdájọ́ máa tọwọ́ bọ inú omi papọ̀. Ṣùgbọ́n àwọn jùmọ̀ lọ́wọ́ la máa gbọ́dọ̀ àwọn lọ ẹ̀ma àwọn àpapọ̀ àfà àwọn rí pé zahata jùmọ̀ ilẹ̀ annanahyu mansukh àwọn ní pé kíkọ tá a lè kọ pé kí obìnrin ọmọ lo omi tó ọkùnrin lòkù kóbìnrin ọmọ lo omi tí ọkùnrin lòkù ó ti di mansukh yẹn pé ó wà ní kíkọ ọ́ lẹ̀ ni kò ṣiṣẹ́ ní ṣe ìdájọ́ mọ́. Hadith jawaz pẹ̀lú hadith tó ti mú ẹ̀tọ́ wá pé wọ́n lè dọwẹ̀ papọ̀ tàbí pé wọ́n lè lò ó torí pé a ti rí hadith tó sọ pé anna muhammad sallallahu alaihi wasallam ó lo omi tí ìyá wa maimuna fi wẹ̀ kù ó fi wẹ̀ ẹgbọ́n mi. Hadith yẹn tí wọ́n ń dé ká mọ̀ pé a jẹ́ pé kíkọ́ ọta àkọ́kọ́ tá níbi kọ́ fáwọn jẹ̀mọ́ o á wà lọ́wọ́ tàríkù pé ìgbàwó ni hadith àkọ́kọ́ kọ́kọ́ wá títà ní kúrò bá fẹ́ wá lára hadith tàríkù ni wọ́n fi yanjú ẹ̀ pé kí ni tàbí kí ni mọ́kìfù tó ṣẹlẹ̀ kí ni ntọ́kọ̀ ṣẹlẹ̀ ńgbà tàbí gbà wo ni láti dé ká mọ̀ pé hadith àkọ́kọ́ ń bẹ ní kitabatin ṣùgbọ́n kò sí ní ìdájọ́ mọ́. Mo pe jama gomi yi hadith elekeji hadith sọ pe anna nabi ya sallallahu alaihi wasallam ewo kan tawaddo abi fortune to hore maimuna o salu ala pelu mi ti ya maimuna loku ati hadith to je pe o je ka mo pe anna muhammad sallallahu alaihi wasallam yaghtasilu huwa wa ba'd azwajihi ima we pe awon apa kan yawo re koda yawa isa gba hadith wa tani awon atanabi awon to ma we tó wà wọn jọ máa kọ ọwọ nínú ìgbà omi hadith ní jẹ ká mọ pé a jẹ pé hadith àkọkọ ń kọ ó ti di mansukh eléyìí náà máa jẹ nasikh fún ọlọrun kọ sàlékún àánú fún wa fún àwọn tí wọn ò tí gbà pé ìtúnjẹ nasikh àti mansukh ń bẹ náà
Quran ti gbe nabi sana Muhammad ki won lo tesiwaju dada ninu awon imaka ti yo de ko ma ma pe hadis kan be to le to de nasikhu to le nasaha oka ti me de do su ma be ni kitaba ka ma ni akole ti asma gboye awon afa apapo won panu po pe ila annan nahl mansub hadis jawaz wani lakin as-sawab annahu la yusar ila an-nusukh illa iza ta'azzara al-jam' ani ti so pe ko ti sise na asigba ti a ba ri pe a le si jam'u be ni litnin jo ti oro lati se ma fa idha amkana al-jam' ti mejeje ba se se fa inna muqaddam una ko ko ma ti saju ni pe ni gbati obirin ba fo mi to kere ti opo we a ma ti yen saju pe a ni fi omi to kusarola idha wujida ghayrihi nigba ta ba ru mi mi لأن في عمل بالحديث من الجانبين على الحديث مجدي الموقف فقطي يوم السبت أما إذا لم يمكن الجمع فإن يسار إلى النسخ تعب تواري بها لري حديث مجدي لباب ونبيه أدق وقام جد نسخ وقام جد منسوخ إذا عرف التاريخ تعب تمتى إمودك سعد نمجدي bi ta se gba ni se pe hadisi ta koko to ni na hanna na rasul sallallahu alaihi wasallam an yaqtasil rajul bi fadl al mar'a oun lo koko saju hadisi e to ni anna an nabiy sallallahu alaihi wasallam yatawadda bi fadl tuhur maymuna ade pe hadisi ta keju oni nasikhu ta koko ni mansukhu mo pe arun o yo wa jama dada ti o ba yo bi ta so extend the bill in siwa inshallah ada yin lo ni ekunre ni ori re pelu ku olodun mo pe awon alaye ta se yi o ye awon jama wa daada ti o baye binje antanama ade ki a bere da a bere ka se siwa inshallah a si da ni ori re ni won ba ti olodun ba fi mo wa wa fawqa kullu zai ilmin alim ita so yi ita nati inu ti awon afa wa ti won ko wa ìjọba kò díẹ̀ káàtó ẹ̀yà àfihàn èèyàn kí máa kátá lọ́ọ̀bà nìkanlọ́ba tí ó ní màtá tí ó ṣiṣẹ́ nìkankan tí ó tó wálìkà máa lulẹ̀ lá ọba tí ó dáwà nìkan ní ọba tó pé tí ó ní àbùkù kankan mọ̀ pé àwọn ìjàmọ́ àpò wa ní orí àdìsí méjèèjì yìí ń já sí pé kò lásán kọ́ọ̀lì wa lórí ọ̀rọ̀ yìí a fẹ́ mú nǹkan mẹ́ta jáde nǹkan mẹ́ta táàmù jáde náà ni pé àkọ́kọ́ kí ni ìdọ́tọ́ kí ọkùnrin pe alijawaz bi iqtisal ar-rajul bi fadl al-mar'a bi ndoto ki okunrin atobe ko kokun lo omi ti obirin ba to ba loku ndoto ki obirin okunrin o lo pe mo pe jama gbo aro pe ndoto ki okunrin ko lo omi ti obirin ti o ba loku bakan ndoto ki obirin ko lo omi ti okunrin na ba toba loku nilewe so inu kan ti a fe mu jade ninu nkan yi oro meta na ni a fe mu jade ninu re ti a se ki a gbo aye dada akoko ni pe ta fe ki o ye gbogbo ana akoko ninu oro wa o na ni pe idajo ti nbe fun ki okunrin ko lo mi ti obirin ba loku egbon kan atoto hor before the rajul boya ki alomi ti okunrin loku ye juju ta to hor before the rajul obirin le lomi tokunrin ba loku wa hadha ittifaq al mazahib al fiqhiyya al arba'a yi ni ti gbogbo awon afais mere ni imam maliki imam shafi'i imam hanbali ati abu hanifa ti won panu po le lori pe oto ki okunrin o lo omi oto ki obirin o lo omi ti ọkùnrin bá lòkù wọn ni wàhùkìyà àìjìmá àyàzálì bá a kan náà lè a rí pé ìjìmá wà àwọn àfa ìbẹ̀ ló lélẹ̀ wà záàlì ká ìsìsàhábà nílẹ̀ asìlẹ̀ yà á dẹ̀mí wòrò dì náà àyàzálì àti káàkà wá dá padà sí pìlì ọ̀rọ̀ nígbà tí ó sì nǹkan kan tó kọ́ pé kí ọkùnrin àtòbìnrin ó wẹ̀ papọ̀ nínú gbá kan ṣoṣo tàbí kan tó wẹ̀ ní àsìkò kan náà wàlẹ̀ asìlú àtọ̀hárọ̀tú àtà yẹ́rìndà àdẹ̀lẹ́lẹ́ aláfẹ́láfẹ́dẹ́lẹ́ àwòrán-òdìdì àdẹ̀lẹ́lẹ́ aláfẹ́láfẹ́dẹ́lẹ́ títà fi rí ẹ̀rí tó fẹsẹ̀ rìnlẹ̀ lórí pé omi ń kọ́ òtútù omi ìdọ̀tí
on a fait un confess lori eno oro ke ta fe so to je pinle ki ni pe atatahur before the mar'a in do toki okun ni olomi to mi ni loku o pe ta ma gbo arun tahlil lori hadith inu ta mi se aljamu bayna al-ithnain ta fi pe hadith akoko atadith keji ko sta na kudu ni inu medeji in do toki okun ni olo obirin omi ti obirin loku la ko to in do toki obirin olomi to kun loku la ko so so wa to ki awa lo kokunrin na olomi ti obirin loku be ni yeduzu oto atata huru arrajul bi fadlil madha kokunrin na o fi omi to obirin ba loku fi we eleyi si ni mazhabu jumhurul ulama hanafiya malikiya shafiiya fi fil hasaih le ton ton le dada sumo wa riwayat inda hanabila lo da wa hanabila ikhtar abun aqil amun aqil na se yani Daniel le buta o wole lodo tun na pe nkan yi otobe o wa ikhtiyarul ibn al manzar una ni ibn manzar na so pelu majemu ko ja si omi to benin lu yo jomi to po o pe da ma gbo mi ko ni jomi ti o kere oro akoko nu e ba orele keji no e ri lori eleyi ninu tira una ni pe ikhtasla ba'du azwaj nabi hadis ta mwana ni pe anabi we pelu awon apa kan na yawa nabi we dokan anabi si be fi yoku we ti e wa so fun pe o ma ni dana bala anabi so fun pe fa innal ma'a la yajnu umi ko umi dana kanaba eri akoko nu eri elekeji ona ni pe anna rasulullah sallallahu alaihi wasallam kana yaghtasilu bi fadli maimuna anabi na ma fun ti ya maimuna ti won loku ma fin se alwala e ti ma fin eri an e ma fin we tin da si pe to mere ba lomi se ku to ba jomi to po ni alelo mo ta ko mi to kiri ni ka so la fun ki a ma lo oro le keji annahu la ta'thir lil wudu'i ala taharati al ma'i fa kayfa yasluku tahuriyati ko sin ti omi to se ku yi fe se fun wa ni pa lo ala wa bawo la so la ko mi to lo ku mo pe ma to le to na fi se ta so ko mi dana janaba lo du wa lo ka ma fi we fun eleketa annal athar fi karahiyati atatahur bi fadli tuhur al mar'a مضربه لا تقوم بها حجه والاثار الصحيح هو الوارده بالاباحه وعلى ذلك جماعه اهمه الفتوى تو ان عرفت ان اوري با تو سو سو فين دي وبي كما لو ماي بي كما لو ماي ابي ما تو تو نال ان تو في سي تو لو كان فينا في سي اما تو لو في سي تو با وات واري به كو سي ري كان تو في سي رين لي tu pe so pe ka ma lo tin da pe a ma se bi na wa di sa ko lo pe mansukh ni tabi ka ti jamu lo baina his name o pe da ma gbo nti je jamu ni pe ka se akojopo ka pa mi de dubo ka so do kan ka wa fi ka lo dajo ninu re sugbon yi to je gbogbo ti awon afa ti ma se patu wa ma so o na ni pe atoka lo bi ti obirin ba to ba loku ni ba to mi ba ti je omi ti opo ti e ba so mi kekere oro le keta ta fe fa yo nu oro wa na ni pe al iktisal rajul wa zawjati bi ina wahid ko ko la to bi no we nu ba kan soso ndo to abi oto khulasa to oro wa nu khulasa oro wa la le na nu akoko ni pe so to ko kun lo omi to obirin so pa bi oto awon afa ni oto ki obirin o lo omi ti okunrin loku so wa to ki okunrin na lo omi to obirin loku awon afa ni oto pẹlú gbogbo àparùpà àwọn afá àpò tó bá ti dá sí omi tó pọ ní obìnrin yìí lò tó ẹ fi kì í somi tí ó kéré ẹlẹ́ẹ̀kẹta mẹ ó náà ní pé ìdọ́tọ́ kíyàwó àtọkọ kí wọ́n jọ wẹ̀ papọ̀ igi ti sáàlù rọ́dún ni wàzọ̀ọ́dá ti ìmì ní iná ìwá ẹni jẹ́ ìzọ̀n igi ti sáàlù rọ́dún ni wàzọ̀ọ́dá ti ìmì ní iná ìwá ẹni jẹ́ ìzọ̀n kí ọkọ àtìyàwó wẹ̀ nínú omi ike kan abomi garawa kan abomi abo kan abomi me plastic kan pe abomi age kan to tun le to wa ninu omi kan tun o jo ma ko wo bobe oto na oto ki awon meje jo we ise ke salamu wa hadha bi ittifaq al madhahib al fiqhiyya al arba'a gbogbo awon afa wa mere ni ti gbogbo wa ntele gbogbo won na ni won pa npo pe oto be ibnu hazm ati zahiriya àwọn náà lọtọ bẹẹ tí wọn sì jìmá òní ní orí kí wàá lè rí wọn tí wọn kàn sọ lórí pé ọtọ bẹẹ ni
kìdẹ́ kí wọ́n sọ wọn kà sọ lórí wọ́n lẹ́rìí náà àwọn àdìsí láti kà kọjá àdìsí náà ni pé àdìsí tó ní ìyàwó aisha ni tó gbélé ìwá inú àdìsí mi jẹ́ ní rọ̀bí ọlọ́ọ̀ta ara ni ọlọ́mọba ni ó ń sí ìyàwó aisha wọn ni kóńtù àgọ́tẹ́ sílu ana ọ̀nàbí yìí sallallahu alayhi wa sallam èmi àtàrà muhammad àhámáwẹ̀ ẹ̀wùn kan èmi àti àná muhammad àhámáwẹ̀ kìí pé àwẹ̀ àhámáwẹ̀ mí ní ìná ìnáwó àhìdí tọ́jọ́ pé àwọn méjèèjì inú abọ́kànso ni kì lánà junibon àwọn méjèèjì láti ní jánábàlà àtọkọ àtìyàwó ìyẹn ni pé tẹ̀mí àtàní bí ọkọ mi bá parí tọkọláyà wa àájọ máa wẹ̀ sallallahu alayhi wa sallam àájọ máa wẹ̀ fi ìná ìníwà ìdìní inú jáfúnà kan ṣoṣo inú abọ́ omi kan ṣoṣo làwọn méjèèjì sì ti máa wẹ̀ inú abọ́ omi kan ṣoṣo làwọn méjèèjì ti máa wẹ̀ sallallahu alayhi wa alihi wa sahbihi wa sallam indas pe ẹ̀rí àkọ́kọ́ ni tó fi hàn pé àtọkọ àtìyàwó wọn lè wẹ̀ nínú iná abọ́ kan ṣoṣo nílé ìwẹ̀ ẹ̀rí ẹlẹ́ẹ̀kejì ìyàwó aisha náà ni wọ́n gbà wá wọ́n ní àwọn àtànẹ́bí a máa wẹ̀ inú abọ́ kan ṣoṣo wọ́n ní ẹ̀jẹ̀ kàdí tó pé kóńtù àfọ̀tẹ́sọ̀rọ̀ àníyàwó rasulù lá ìṣẹ́lẹ̀lá òwò àríwọ̀ sẹ́lẹ̀ mí iná ìn èmi àtànẹ́bí a máa wẹ̀ nínú abọ́ kan ṣùgbọ́n ó ní báyìí wà bẹ́ẹ̀ iná hu wá abọ́ kan ṣoṣo láàrin àwọn méjèèjì fayuba bir ni ata akul dáìlì dáìlì àníbi àmọ kọkọ sáré boni ọwọ àníbi wá yá yuba adúrú ni ọ ṣáájú mi èmi àwọn sáré pé dáìlì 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 fìlẹ fún ẹjẹ mi ọkọkọ bù èmi lójú ọkọkọ bù wọn hù máa jòlúbà ni àwọn méjèèjì náà sì ní jánábàlà ilé ìtọ́ ni ẹ̀rí ẹlẹ́ẹ̀kejì kì í dẹ́pọ̀ àwọn afọ́wà tá a bá ní àjùmáà àjùmáà. Alfukaha pé àwọn àfa àgbà ló wọn panupọ̀ lórí kankan wọn yìí kan panupọ̀ lórí ìfẹ́ nù ẹ̀dá torí ọlọ́run afẹ́ kíbẹ̀ wọn yé wa kì í dẹ́pọ̀ àwọn afa àwọn àtà ń sọ yìí wọn kan panupọ̀ lórí ìfẹ́ nù kan lórí tọ́kà wọn lórí ara wọn alamazak pé wọn kan mọ́rọ̀ kan wá nù ọpọlọ wọn kì í ṣe bẹ́ẹ̀ o àwọn ìṣe bẹ́ẹ̀ rárá wọn kàn ní sọ̀rọ̀ ní orí àwọn afa àwọn kì í ṣe bẹ́ẹ̀ òní ọ̀nà àdìsí tí a fà wá ibn abbas tí wọ́n gbà wá pé anna nabi sallallahu alayhi wa sallam an ibn abbas radiyallahu anhu ma látọ̀rọ̀ afa abbas afa wa agbẹ abbas kọlọ́nkọ́ bá ní wọ́n ṣe afa ọmọ abbas an ibn abbas ọmọ abbas radiyallahu anhu ma kọlọ́nkọ́ bá ní wọ́n ṣe bàbá àti ọmọ wọn ni anna nabi anna muhammad sallallahu alayhi wa sallam wa maimuna àti ya maimuna kana yaqtasilani wọn a dọ́mọ̀ wẹ̀ min ina in wahidin. Inú abọ́ omi kan ṣoṣo jẹ́mọ̀ ọlọ́kùnrin àti lóbìnrin kò lásán ọ̀rọ̀ wa náà nù kàmẹ́tẹ̀ta pé ọtọ́ kí ọkùnrin kó fi omi tí obìnrin bá lòkùn wẹ̀ nígbà tó bá jásí pé omi tọ́ pọ̀ lóṣù ẹ̀ májẹ̀ obìnrin ti máa ń ní májẹ̀mú bẹ́ẹ̀ lọ́tọ́ kí ọkùnrin náà fi omi tí ọkùnrin tó lòkùn kó fi wẹ̀ tàbí kó fi ṣàlùwàlá nínú ṣẹ̀ríà bákan náà ló sì tọ́ kí ọkọ àtìyàwó kí wọ́n wẹ̀ papọ̀ nílé ìwẹ̀ lásìkò kan náà ọtọ kí wọn wẹ papọ nílé ìwẹ lásìkò kan náà nínú abọ kan náà ògbéjà máa gbọ ní wọn wẹ papọ nílé ìwẹ kan náà lásìkò kan náà nínú abọ kan náà pẹlú àwọn ẹrí tí a mú wá ní oyè rẹ tí kìí ṣe ìfẹ nu ibi tí a gbòó lálẹ ní adé yìí ọlọmọ ọba àlékè ọlá kó fi eré ìsan àǹfààní fún èmi àtẹyìn náà ni kó sì má ṣe ní àǹfààní ayé lásán kó ṣe ní àǹfààní tí a tún wà rí ní àlìkèyàmà gbogbo àwọn jàmá wa tí wọn jọ ìwà ní alẹ gbogbo yín pátápátá ni aké tá a sì dúpẹ́ fún ẹnì kọ̀ọ̀kan yín ọlọ́run ọba wa dúpẹ́ fún yín insha allah rahman a máa pàdé lọ́la ní ọjọ́ monday nípa ọ̀rọ̀ àwọn sọ̀hábà tí a ń sọ̀rọ̀ aké sista wa suriya tilawal aké yaafa ọlọ́run kí ọba ní dúpẹ́ fún gbogbo yín àti gbogbo àwọn yòókù náà tí wọ́n jọ ìwà tí ọlọ́run pé kí a lè máa dáko yín lálẹ̀ ọlọ́run wa ti sàn yín ní ẹ̀sẹ̀ dáadáa èyí tí wọn bá ti ṣe ọlọrun kí ọmọ yorùbá wọn bẹ ọlọlá ilaha illallah ọlá muhammad rasulillah ọlá sallallahu alayhi wa sallam ìgbà tí yaba kuma pàdé lọla àti ìdùnnú àtàlù àtàláfíà wọn náà ní kí ajọba fi pàdé ọlá bisimilah rahman rahim rabbana taqabbal minna innaka anta samiul alim wa tub alayna ya mawlana innaka anta tawwabur rahim wahdina wa fikina lima tuhibbu wa tardha ya dhal jalali wal ikram ya hayyu ya qayyum يا أرحم الراحمين يا من يقول لشيء كن فيكون يا من جعل أمره بين الكاف والنون بأك وينصرك الله نصرا عظيما الله لا إله إلا هو الحي القيوم لا تأخذه سنة ولا نوم
له ما في السماوات وما في الأرض من ذا الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء وسع كرسيه السماوات والأرض ولا يؤوده حفظهما وهو العلي العظيم. بسم الله الرحمن الرحيم. بسم الله الرحمن الرحيم. بسم الله الرحمن الرحيم. دعواهم فيها سبحانك اللهم وتحياتهم فيها السلام وآخر دعواهم أن الحمد لله رب العالمين. سبحان ربك رب العزة عما يصفون والسلام على المرسلين والحمد لله رب العالمين.